أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي لا إله إلا هو الله الذي رفع السماوات بغير أمد ترونها ثم استوى على العرش وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى يدبر الأمر ويفصل الآيات لعلكم بلقاء ربكم توقنون adupe fun olohun oba oba to laye oba to se pe agbara gbogbo nkan be lowo re oba to se pe dundun re ninu aye ohun na ni je ki gbogbo nkan ma dun oba to se pe ohun to ba fowo si ni nsele oba to mu okun idebi pe yo tun bi awaki anabi wa muhammad sallallahu alaihi wasallam ashaju eda eni to se pe ohun lohun oba lo wudan wa furqana li kulli muslimina wa kulli alamin jami'an ohun lohun oba fi se ni afini mona fun gbogbo wa ta wa lori ile aye olohun oba alekun ke alekun ge ba wa se fa nabi wa muhammad atawon ti won ti lo awa fe bara wa soro ohun ti yo ma je wa si wa ta ma fi se wa si ni eni ojo konkonla ninu ojo tan ba bo ninu osu ramadan wa yo wa jade ninu suratu yusuff ni aya ele kokon le lugun bismillahir rahmanir rahim wa qala allazi ishtarahu min misr li imratihi akrimi mathwaya asa an yanfa'ana aw natakhizahu waladan ninu awon ti won ra anobi wa yusuf ti won wa lo ta fun awon kan ni misra awon ti won ta fun ni misra yi won ji awon ti won le fun ti won le kan na eni ti won wa ta fun ohun la jiro ba lu misra nigbati won ta anobi wa yusuf yi ni baba na won so fun yi pe akrimi mathwahu asa an yanfa'ana aw natakhizahu walada omo ta mu wale yi ma pon le baba na won ba yawo re soro yi pe omo yi kun so mo lasun ma pon le nitori pe o le mulo fun wa abi ka sodo mo ka adopte wa kadhalika makanna li yusuf fi al-ardi linu'allimahu min ta'wil al-ahadith olohun oba wa gbe ikere tintin daduro ti pe o gbe jade lori anabi wa yusuf leyin opolopo adonwo wallahu ghalibun ala amrihi walakinna akthara an-nasi la ya'lamun olohun oba wa nso yi pe ohun lohun lagbara lori ase ohun sugbon opolopo mo walamma dhahaba al-musafiruna bi yusuf ila misr nigbati won ta anobi wa yusuf yi ti won mu anobi wa yusuf lo ti misra ishtarahu minhum azizuha wa huwa alwazir eni to le fon le kan lo ra anobi wa yusuf olohun oba o je ko bo si bi ya huwa alwazir ohun eni yen gangan ohun la jiro ba ilu na wa qala limratihi asini muamalatahu o won so fun yawo re pe gbogbo ohun to ba fe se somo yi je ko jeun to mula ka idani nitori pe opolopo obirin a ma sasise nipa pe won fo mo sodo won yo ma treat omo na o gbagbe pe ijoko n bo to omo yen na ti yo debi to fe de nu aye bo ba wa debe iwa buruku ti ya na abi tegbon na abi taburo na ti won ba wu si laye omo na ni gbagbe e yo si ma fi si wa wu won wa lomo o toju awon won gbagbe iwa buruku ta won wu so waje ali makamahu indana karima oni ma pon le ohun to ba fe ni ko ma fun eni ti awon egbon ataburo re nbinu re o wa debi kan ti won ta si won wa pon le wa so de ni apon le ohun la se so yi pe ko gba olohun oba mu bi won oba mo yi re nbi to wa ibi kan wa to de to se pe won pada mo yi re gbogbo wa ti tori yi re ti won mo ni isin to fi wa ba gbogbo gbianju to ye ko se je yo pada di bi pe gbogbo bi to ba de laye aye oni pon ele tori ola ohun la se sare ni le ohun to ba pese kale fura re ohun lori to ba wa joko tetere to se gbianju to wa so pe o fe debi giga laye o le debe ninu awon gbianju ta no bi wa yusuf na se na ni pe nigbati gbanu je na po olohun oba lo kepe ohun lo fi wa deni to se pe nigbati won ta ti won ta tawon egbon re lero pe ya ni o je iya o ma pada je ola lo pada di fun lowo so pe waje ali makamahu indana karima oni ma pon omo ile la an lana nastafidu min khidmati nitori pe ale janfani nipa bi wa lọdọ rẹ nitori pe ni ọlọrun ni awọn ti won ra iwon omo bo se je sugbon won so ọlọrun oba se ntan won so na nitori na ohun la se gbọdọ fi oji di enikankan nitori pe ohun ti n gbenu omode mi oju ohun ti n gbenu agbalagba mi
o ma wo pe omode ni omode ni omode ni loju sugbon ohun to ngbenu re koda oju ohun tin ngbenu baba re lo nitori pe baba mi bi omo omo to bi oju lo bi abi ka se lo omo wa ka adopt e nitori ipo re wa la won ri won gbagbe pana bi olohun oba sugbon wo pada jere latara yi pe won se anobi olohun dada ohun lo se je po gbodo fuju di omo konkon ma ra omo konkon ko nitori pe bo ba ro omo to ba ju e lo ni ko iya o pada je koda olohun oba to binu si wa kama unajina yusufa wa ja'alina azizu misra yatif alayhi olohun oba wa ni be la se yo yusufu kuwo ninu damu ayo kuwo ninu damu awon egbon re ti won ba ninu je ni gbogbo igba ti won lo ju sinu konga ti won pe lewu olohun oba ni ayo kuwo nbe wa ja'alina azizu misra ninu awon ti won je eni to le fon to le kan na ninu misra a je ko ma foju anuwo anabi wa yusuf alayhi salam wa kadhalika makanna lahu fil ardi misra aba si aye to lagbara fun ninu misra olohun oba wa ni pe nu alima wu tafsira ruya olohun oba ni pe gbogbo ohun ti o ba lalari awa si ko ni tumo ala na nitori pe elomi yo lalara yan loju ohun ko ni mo ohun to tumo yo le ayan ba ohun se faji ni won lo gbunje fun e loju ohun o si jewo si se wadi pe ru kilo je o gbagbe pe opolopo awon eyan o wa to se pe won pari ise buruku fun ran loju ohun won si gbe fun e iwo wa nje iwo ri pon bobirin lajo se po loju ohun o si wa nkan se soro re olohun oba ni gbogbo nkan ohun la fi mu anabi wa yusuf wanu alima hu tafsira ruya debi pe o mo tumo ala bo ba wa ri nkan loju ala bo ba je ohun ti o ple iwo o lo satunse ni nitori pe opolopo lo ti sonu be fayari fun mi ni ha mo mustakbal ma yakim fil mustakbal ohun ti yo sele ni ojo ola olohun oba la fi ma anabi wa yusuf oju gon gbogbo ohun ta fe fi han to olohun oba wa nipa wa pada se ore fun aya ahaden sugbon ohun ta wa se fun opolopo re o pe ope opolopo ro pe ofe lolohun oba ma sore fun yan iwo obi mo fe je ko gbo ile ko si di mu nitori pe olohun oba ko kin sori ofe fun yan bo ba ra awon omo ti won laluyo leni ti won ni lari ti won je eyan awon obi won lo ra fun won iwo na gbiyanju ko ra fomo ti e latara khidimu awon ti won ti saju latara titore bi won ba bere tenera lowo elomi ti patipa ni ko ni le file o gbagbe pe gbogbo ohun to won sajo lele to won fi ra fomo ohun to mo ohun fi lalubarika iwo na wa nfe je ko mo kamu ore kenu e toro lawujo o wa ra ogbolu e fun bawo lo se fe jeyan ara nasi la ya alamun anna la amra kulluhu bi yadillah won gbagbe pe gbogbo ase patapata gbogbo agbara patapata tolohun oba ni gbogbo ohun tin ba nsele ko seyin olohun ohun to gbodo mo lele to gbodo ma fi wuwa dada nitori pe gbogbo ohun to ba se patapata ohun lolohun oba n ko le fi la ohele mahfuz eni tin wa shaburu eni ko tesiwaju eni tin sin se dada eni ko tesiwaju boya dada lolohun o fi so esun aburu abesun aburu lọlọrun fi sun ese daada eje ka ma wo sugbon ọlọrun oba la yahdi ile ko mo zolimin ọlọrun o ni sabosi enikankan sugbon omo ede eniyan o ni sabosi ara re awa la sabosi ara wa eje ajawo nbi aburu ka bale goke fa subhana rabbika rabbil izati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.